ọ̀fẹ́ rẹ ṣe. Thank you, Jesus. Fún orí ọ̀fẹ́ àìdíyelé ẹ ṣe. Orí ọ̀fẹ́ yìí ohun adùn ní létí. Ó gba ọ̀run kan, ó gba ayé kan. Ó gba ilẹ̀ kan, ó gba òkè kan. Orí ọ̀fẹ́ yẹn sì gbà mí lọ́wọ́ ayé àti èṣù àti ẹ̀ṣẹ̀. Oh, thank you, Lord Jesus. Thank you, Jesus. Fún orí ọ̀fẹ́ rẹ ṣe o. Fún àánú rẹ ṣe o. Fún ìwàláàyè rẹ ṣe o. Fún orí ọ̀fẹ́ tó gbà mí lẹ̀. Orí ọ̀fẹ́ ni mo rí gbà. Àwọn tó dára jù mí lọ ti kú. A kàn fi ìpè pọ́n mi lẹ́ni. A kàn ṣàánú mi ni. Nípa orí ọ̀fẹ́ rẹ ni mo fi wà láàyè. My God, God of all grace, God of all grace. Ọlọ́run olórí ọ̀fẹ́ lẹ́ṣẹ̀ o. Thank you, Jesus. Thank you, Jesus. Hey, orí ọ̀fẹ́ o. Adun ní létí mi. Gbogbo rẹ̀ yóò gba ọ̀run kọ́. Ayé yóò gbọ́ pẹ̀lú. My God. Oreofe ṣáàní gbẹ́kẹ̀lé mi. Jésù gbogbo aráyé o. Ó kú mi pẹ̀lú. Oreofe ló kọ orúkọ mi lọ́rùn. Ló fi mi mọ̀dọ̀ àgùntàn tó gba ìyà mi jẹ. Oreofe ṣáàní gbẹ́kẹ̀lé mi Olúbísí o. Jésù kú fún aráyé, ó kú mi pẹ̀lú. Oreofe ń tọ́ mi sọ́nà àlàáfíà, ó tọ́jú mi lójoojúmọ́ ní ìrìn àjò mi. Oreofe ṣáàní gbẹ́kẹ̀lé mi o. Jésù kú fún aráyé, ó kú mi pẹ̀lú. Arane kopale ataya, eleto belege satia. Fún orí ọ̀fẹ́ rẹ, fún orí ọ̀fẹ́ rẹ, òun ni gbẹ́kẹ̀lé mi. Ayarida palaba. Àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, àwọn kan gbẹ́lẹ̀ kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé orí ọ̀fẹ́ rẹ. Mo gbẹ́kẹ̀lé àánú rẹ. Mo gbẹ́kẹ̀lé ojú rere rẹ. Mo gbẹ́kẹ̀lé ìwàláàyè rẹ. Orí ọ̀fẹ́ ni yẹ̀sà. Aṣáàdẹ̀pẹ̀lìà. Ekoriada balataya. Ekoriadebia. Orí ọ̀fẹ́ kọ́ mi. Ìyá ti gbàdúrà. Ó pa mí mọ́ títí dòní. Kò sí jẹ́ kí n ṣàkó. Now I pray. Jẹ́ kórí ọ̀fẹ́ yìí agbára kọ̀ọ̀kan mi. Kí n lè fi gbogbo ìgbà mi àti ọjọ́ mi fún ọ. Oreofe ṣáàní gbẹ́kẹ̀lé mi o. Jésù kò fún aráyé, ó kú mi pẹ̀lú. Oreofe ṣáàní gbẹ́kẹ̀lé mi. Jésù kò fún aráyé, ó kú. As the music played, the Spirit of Lord just spoke to my heart right now. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣí orí ọ̀fẹ́ lò, tí ẹ ti mú ẹ̀mí mímọ́ bínú, tí ẹ ti kọwọ́ bọ ẹ̀ṣẹ̀ àti àṣemáṣe kan. Orí ọ̀fẹ́ ti tún dé fún yín lẹ́nìí. Orí ọ̀fẹ́ rẹ̀ kì í yẹ̀. Ìwọ tó dàbí ẹ ń gbé orí ọ̀fẹ́ ti ká kúò lọ́nà ẹ̀. Arádìpàlú àtàkàpà. Fresh grace, new grace, new grace.
grace, fresh grace is reaching out to you today. As you stumble on this recording, as you hear this song right now, Oreofe, no one's here left. Oreofe, that's up for it. Oreofe, hey, let us therefore come boldly to the throne of grace. And you can't be Goya. What's it be, Oreofe? Go Valeria Nuba. Feel Goya, what's it be, Oreofe? Let us come boldly to the throne of grace. It's Oreofe, Oreofe, the two judges here, they come. Leti, Oreofe. Oh, Yarada Baba Barabaga, Ekaparada. Thank you, Jesus.